So Quick Media bringing the work closer to your doorstep. A convoy of vehicle. Lọ sí convoy. Bus méjì kan ti lọ already. Convoy on their way to Kwara State. Quick Media bringing the work closer to your doorstep. We have convoy here, we have about 7 vehicles at the back. Going to Oro in Kwara State. We have and we have others at the back. We have all our security men intact. Gbogbo wọn wà intact ní ibi by Tawai. Quick Media bringing the work closer to your doorsteps. You can see convoy. You can see long vehicles. Bus méjì kan ti lọ tẹ́lẹ̀. We are going to Kwara. Ilẹ̀ Kwara. Ìlọrin là ń lọ báyìí. Ìlọrin Àfọ̀njá. Ìlú Yorùbá ni, kì í ṣe ìlú Haúsá. Ìlú Yorùbá ni Kwara. Òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́. Ẹ̀yin tí ẹ bá wo broadcast ẹ máa share ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé siren ó ń dún nínú àwọn mọ́tòs yẹn. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí nìyẹn. Broadcast yẹn máa share. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ti wà ní ìlú Kwara State, ìlú Yorùbá. Share broadcast yìí. Ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn wa tí ẹ ń wò wá. Ìlú Kwara State. Ìlú Ìlọrin tí wọ́n fi ń pè ní ìlú tí wọ́n ti máa ń lọ irin. Ìlú Yorùbá ni. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló kọ ibà. Ẹ ṣé gan ni.
ni àwọn tó wà ní Kwara State Ìlọrin Yorùbá ni gbogbo wọn torí ẹ̀ la ṣe ń lọ. ẹ jẹ́ n wò. Ó tó bẹ́ẹ̀. Son of nobody becomes somebody without the help of anybody. Àsìkò ti tó láti gba ilẹ̀ wa padà. Ṣé ti rí ọ̀nà ni ò dá yìí o. This road is dusty, bad. How overspeed? We are not overspeeding. Thank you very much for the care. Open grazing in southwest. As you can see, àwọn Fúlàní ló ń da màálù lójú títì tí mọ́tò ń kọjá. Ṣẹ́tì ní open grazing kò ní dá fún bàbá yín. Wọ́n tún èlì mi ayé bàbá ẹ̀ ò ní dá. Ayé Buhari ò ní dá lókè tó wà. Ṣẹ́tì rí báyìí open grazing. Ìgbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan, a ò kàn ṣe fídíò ni. Kékeré ló kù kí màálù fi orí gbá mírọ̀ wa dànù. Thank God we were not overspeeding. Nǹkan mi ò bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó kún kí ní south west. Nílùú tó lọ́ba tó níjòyè. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àṣẹ̀bí sọ aláàjẹrú mọ́. Ẹ máa ṣe ìjọba. Àsìkò tí wọ́n bá ti fẹ́ dìbò òun ló máa partition títì tí wọ́n máa láwọn fẹ́ ṣe. You can see everywhere. You can see how everywhere is. Kò síbi tó jà nínú ìlú yìí. Bad roads everywhere. No good infrastructure.
Kò sí ọ̀nà gidi